Lefitiku orí 25 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 65. Olúwa sì sọ fún Mósè ní òkè Sínáì pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ tí mo fi fún yín, nígbà náà ni kí ilẹ̀ náà kí ó pa ìsinmi kan mọ́ fún Olúwa. Ọdún 6 ni ìwọ ó fi gbin oko rẹ, ọdún 6 ni ìwọ ó sì fi rẹ́wọ́ ọgbà àjàrà rẹ tí ìwọ ó sì kó èso rẹ̀ jọ. Ṣùgbọ́n ọdún keje kí ó sì já sí ìgbà ìsinmi fún ilẹ̀ náà, ìsinmi fún Olúwa. Ìwọ kò gbọdọ̀ gbin oko rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ rẹ́wọ́ ọgbà àjàrà rẹ̀. Èyí tí ó bá lalẹ̀ hù nínú ìkórè rẹ, ìwọ kò gbọdọ̀ ká, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ká èso àjàrà rẹ tí ìwọ kò rẹ́ lọ́wọ́, nítorí pé ọdún ìsinmi ni fún ilẹ̀ náà. Ọdún ìsinmi ilẹ̀ náà yóò sì máa ṣe ohun jíjẹ fún yín, fún ìwọ àti fún ìránṣẹ́ rẹ ọkùnrin, àti fún ìránṣẹ́ rẹ obìnrin, àti fún alágbàṣe rẹ, àti fún àlejò rẹ tí ń ṣe àtìpó lọ́dọ̀ rẹ, àti fún ohun ọ̀sìn rẹ, àti fún ẹran tí ń bẹ ní ilẹ̀ rẹ, ní kí ìbísí rẹ gbogbo kí ó ṣe oúnjẹ fún. Kí ìwọ kí ó sì ka ọdún ìsinmi 7 fún ara rẹ, ọdún 7 ìgbà 7, àti àkókò ọdún ìsinmi 7 ni yóò jẹ́ ọdún 49 fún ọ. Kí ìwọ kí ó sì mú kí ìpè kí ó dún ní ijọ́ 10 oṣù keje, ní ọjọ́ ètùtù ni kí ẹ̀yin kí ó mú ìpè náà dún ní gbogbo ilẹ̀ yín. Kí ẹ̀yin kí ó sì ya àràádọ́ta ọdún sí mímọ́, kí ẹ̀yin kí ó sì kéde ìdásílẹ̀ ní ilẹ̀ náà fún gbogbo àwọn tí ń gbé inú rẹ̀. Yóò sì máa jẹ́ júbélì fún yín, kí ẹ̀yin kí ó sì padà olúkúlùkù sí ilẹ̀ ìní rẹ̀, kí olúkúlùkù yín kí ó sì padà sínú ìdílé rẹ̀. Ọdún júbélì ni kí àràádọ́ta ọdún kí ó jásí fún yín. Ẹ̀yin kò gbọdọ̀ gbìn, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ká ìlàlẹ̀ hù inú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ká èso àjàrà rẹ̀ tí a kò rẹ́ lọ́wọ́. Nítorí pé júbélì ni, mímọ́ ni kí ó jásí fún yín, ìbísí rẹ̀ ni kí ẹ̀yin ó máa jẹ láti inú oko wá. Láti ọdún júbélì yìí ni kí olúkúlùkù yín kí ó padà lọ sí ilẹ̀ ìní rẹ̀. Bí ìwọ bá sì ta ọjà fún ẹnìkejì rẹ, tàbí bí ìwọ bá rà lọ́wọ́ ẹnìkejì rẹ, ẹ̀yin kò gbọdọ̀ rẹ́ ara yín jẹ. Gẹ́gẹ́ bí iye ọdún lẹ́yìn júbélì ni kí ìwọ kí ó rà lọ́wọ́ ẹnìkejì rẹ, àti gẹ́gẹ́ bí iye ọdún ìkórè rẹ ni kí ó tà fún ọ. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ọdún ni kí ìwọ kí ó bu owó rẹ sí, àti gẹ́gẹ́ bí ọdún rẹ ti fàsẹ́yìn ni kí ìwọ kí ó sì bu owó rẹ kù, nítorí pé gẹ́gẹ́ bí iye ọdún ìkórè ni kí ó tà fún ọ. Nítorí náà ẹ̀yin kò gbọdọ̀ rẹ́ ara yín jẹ, bí kò ṣe pé kí ìwọ kí ó bẹ̀rù Ọlọ́run rẹ, nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Nítorí náà kí ẹ̀yin kí ó máa ṣe ìlànà mi, kí ẹ sì máa pa òfin mi mọ́, kí ẹ sì máa ṣe wọ́n. Ẹ̀yin yóò sì máa gbé ilẹ̀ náà ní àìléwu. Ilẹ̀ náà yóò sì máa mú ìbísí rẹ̀ wá. Ẹ ó sì máa jẹ àjẹyó, ẹ ó sì máa gbé inú rẹ̀ ní àìléwu. Bí ẹ̀yin bá sì wí pé, kí ni àwa ó hà máa jẹ ní ọdún keje? Sáà wò ó, àwa kò gbọdọ̀ gbìn, bẹ́ẹ̀ ni àwa kò gbọdọ̀ kó ìrè wá. Nígbà náà ni èmi ó fi àṣẹ ìbùkún mi fún yín ní ọdún kẹfà, òun ó sì so èso jáde fún yín ní ọdún 3. Ẹ̀yin ó sì gbìn ní ọdún kẹjọ, ẹ̀yin ó sì máa jẹ nínú èso láéláé títí di ọdún 9, títí èso rẹ̀ yóò fi dé ni ẹ̀yin ó máa jẹ ohun ìṣìpẹ̀. Ẹ̀yin kò gbọdọ̀ ta ilẹ̀ láéláé, nítorí pé ti èmi ni ilẹ̀, nítorí pé àlejò àti àtìpó ni yín lọ́dọ̀ mi, àti ní gbogbo ilẹ̀ ìní yín, kí ẹ̀yin kí ó sì máa ṣe ìràpadà fún ilẹ̀. Bí arákùnrin rẹ̀ bá di tálákà tí ó bá sì ta nínú ilẹ̀ ìní rẹ̀, bí ẹnìkan nínú àwọn ìbátan rẹ̀ bá sì wá láti rà á, ǹjẹ́ kí ó ra èyí tí arákùnrin rẹ̀ ti tà padà. Bí ọkùnrin náà kò bá ní ẹnìkan tí yóò rà á padà, tí òun tìkára rẹ̀ di olówó tí ó ní tó láti rà á padà, nígbà náà ni kí ó ká ọdún ìta rẹ̀, kí ó sì mú èlé owó rẹ̀ padà fún ẹni tí ó tà á fún, kí òun kí ó lè padà lọ sí ilẹ̀ ìní rẹ̀. Ṣùgbọ́n bí ó bá ṣe pé òun kò lè san padà fún un, ǹjẹ́ kí òun tí ó tà náà kí ó gbé ọwọ́ ẹni tí ó rà á títí di ọdún júbélì, yóò sì bọ́ ní júbélì, òun ó sì padà lọ sí ilẹ̀ ìní rẹ̀. Bí ọkùnrin kan bá sì ta ilé gbígbé kan ní ìlú olódi,
ǹjẹ́ kí ó rà padà ní ìwọ̀n ọdún kan lẹ́yìn tí ó tà á. Ní ìwọ̀n ọdún kan ni kí ó rà padà. Bí a kò bá sì rà á ní ìwọ̀n ọdún kan gbáko, ǹjẹ́ kí ilé náà kí ó di ti ẹni tí ó rà á títí láé. Ní ìran rẹ̀ kì yóò bọ́ ní júbélì. Ṣùgbọ́n ilé ìletò wọn nì tí kò ní odi yìí yí wọn ká, àwọn tí a kà sí ibi oko ìlú, ìràpadà lé àwọn wọ̀nyí, wọn ó sì bọ́ ní júbélì. Ṣùgbọ́n ní ti ìlú àwọn ọmọ Léfì, ilé ìlú ìní wọn ni àwọn ọmọ Léfì yóò máa rà padà nígbàkúgbà. Bí ẹnìkan bá sì rà á lọ́wọ́ àwọn ọmọ Léfì, ǹjẹ́ ilé tí a tà náà ní ìlú ìní rẹ̀ kí ó bọ́ ní júbélì, nítorí pé ilé ìlú àwọn ọmọ Léfì ni ilẹ̀ ìní wọn láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ilẹ̀ ẹ̀bá ìlú wọn ni wọn kò gbọdọ̀ tà, nítorí pé ilẹ̀ ìní wọn ni títí ayé. Àti bí arákùnrin rẹ̀ bá di tálákà, tí ọwọ́ rẹ̀ bá sì rẹlẹ̀ lọ́wọ́ rẹ̀, ǹjẹ́ kí ìwọ kí ó ràn án lọ́wọ́, ìbá ṣe àlejò tàbí àtìpó, kí òun kí ó lè wà pẹ̀lú rẹ̀. Ìwọ má ṣe gba èlé lọ́wọ́ rẹ̀ tàbí ẹ̀dá, ṣùgbọ́n bẹ̀rù Ọlọ́run rẹ kí arákùnrin rẹ yóò lè wà pẹ̀lú rẹ. Ìwọ kò gbọdọ̀ fi owó rẹ fún ní ẹ̀dá tàbí kí o wín ní oúnjẹ rẹ fún aṣánlẹ̀. Èmi ni Olúwa Ọlọ́run yín, tí ó mú yín láti ilẹ̀ Egypt jáde wá, láti fi ilẹ̀ Kénáánì fún yín àti láti máa ṣe Ọlọ́run yín. Àti bí arákùnrin rẹ tí ń bá ọ gbé bá di tálákà tí ó sì ta ara rẹ̀ fún ọ, ìwọ kò gbọdọ̀ sìn ín ní ìsìn ẹrú. Bí kò ṣe bí alágbàṣe àti bí àtìpó ni kí ó máa bá ọ gbé, kí ó sì máa sìn ọ títí di ọdún júbélì. Nígbà náà ni kí ó lọ kúrò lọ́dọ̀ rẹ̀ àti òun àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, kí ó sì padà lọ sí ìdílé rẹ̀ àti sí ilẹ̀ ìní àwọn bàbá rẹ̀ ni kí ó padà sí. Nítorí pé ìránṣẹ́ mi ni wọ́n ń ṣe, tí mo mú láti ilẹ̀ Egypt jáde wá. A kò gbọdọ̀ tà wọ́n bí ẹni ta ẹrú. Ìwọ kò gbọdọ̀ fi ìrorò sìn ín, ṣùgbọ́n kí ìwọ kí ó bẹ̀rù Ọlọ́run rẹ àti àwọn ẹrú rẹ ọkùnrin àti àwọn ẹrú rẹ obìnrin tí ìwọ ò ní, kí wọn kí ó jẹ àti inú àwọn orílẹ̀-èdè wá tí ó yí yín ká. Nínú wọn ni kí ẹ̀yin kí ó máa ra àwọn ẹrú ọkùnrin àti àwọn ẹrú obìnrin, pẹ̀lúpẹ̀lú nínú àwọn ọmọ àlejò tí ń ṣe àtìpó pẹ̀lú yín. Nínú wọn ni kí ẹ̀yin kí ó rà, àti nínú àwọn ìdílé wọn tí ń bẹ pẹ̀lú yín, tí wọ́n bí ní ilẹ̀ yín, wọn ó sì jẹ́ ìní yín. Ẹ̀yin ó sì máa fi wọ́n jẹ ogún fún àwọn ọmọ yín lẹ́yìn yín, láti ní wọn ní ìní. Ẹ̀yin ó sì máa sìn wọ́n láéláé. Ṣùgbọ́n nínú àwọn arákùnrin yín, àwọn ọmọ Ísírẹ́lì, ẹnìkan kò gbọdọ̀ fi ìrorò sin ẹnìkejì rẹ̀. Àti bí àlejò tàbí àtìpó kan bá di ọlọ́rọ̀ lọ́dọ̀ rẹ̀, àti arákùnrin rẹ̀ kan létí ọ̀dọ̀ rẹ̀ bá di tálákà, tí ó bá sì ta ara rẹ̀ fún àlejò tàbí àtìpó náà létí ọ̀dọ̀ rẹ̀, tàbí fún ìbátan ìdílé àlejò náà, lẹ́yìn ìgbà tí ó ta ara rẹ̀ tán, a sì tún lè rà á padà. Ọ̀kan nínú àwọn arákùnrin rẹ̀ lè rà á, ìbá ṣe arákùnrin òbí rẹ̀ tàbí ọmọ arákùnrin òbí rẹ̀ lè rà á, tàbí ìbátan rẹ̀ nínú ìdílé rẹ̀ lè rà á, tàbí bí ó bá di ọlọ́rọ̀, ó lè ra ara rẹ̀, kí ó sì bá ẹni tí ó rà á ṣírò láti ọdún tí ó ti ta ara rẹ̀ fún un títí di ọdún júbélì, kí iye owó ìta rẹ̀ kí ó sì rí gẹ́gẹ́ bí iye ọdún, gẹ́gẹ́ bí ìgbà alágbàṣe ni kí ó rí fún un. Bí ọdún rẹ̀ bá kù púpọ̀ síbẹ̀, gẹ́gẹ́ bí iye wọn ni kí ó sì san owó ìràsílẹ̀ rẹ̀ padà nínú owó tí a fi rà á. Bí ó bá sì ṣe pé kìkì ọdún díẹ̀ ni ó kù títí di ọdún júbélì, ǹjẹ́ kí ó bá a ṣírò gẹ́gẹ́ bí iye ọdún rẹ̀ ni kí ó san owó ìràsílẹ̀ rẹ̀ padà. Bí alágbàṣe ọdọọdún nì, kí ó má bàa gbé e, kí òun kí ó má ṣe fi ìrorò sìn ín ní ojú rẹ̀. Bí a kò bá sì fi wọ̀nyí rà á sílẹ̀, ǹjẹ́ kí ó jáde lọ ní ọdún júbélì, àti òun àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀. Nítorí pé ìránṣẹ́ mi ni àwọn ọmọ Ísírẹ́lì ṣe, ìránṣẹ́ mi ni wọ́n tí mo mú láti ilẹ̀ Egypt jáde wá. Èmi ni Olúwa Ọlọ́run yín.